Happy birthday to my baby boy. Ọmọ mi ọ̀wọ́n, Àdìsá wọn ló kú ẹ̀sìn. Ọmọ nìyí, ọmọ nídẹ̀, k'Olúwa fún wa lọ́mọ rẹ̀. Ọmọ nìyí, ọmọ nídẹ̀, k'Olúwa fún wa lọ́mọ rẹ̀. Báńkì ọmọdé ẹni tí ń sọjọ́ ń bí lónìí o. Àní báńkì ọmọ Mr. Leonard ti sọjọ́ ń bí lónìí. Young Leonard mo ní kó pẹ́ láyé o, kó gbogbogbò ṣe ń gbò, kó pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́. Mo ní òbí ní bí kú, òbí ní bàrùn, òbí kú yóò bàrùn kúrò lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Òní fọjọ́ lọ́jọ́ lọ, ìmọ̀ níbi ọ̀gbìn bí ìṣù lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Mo ní ọmọ ọlọ́gbọ́n ní ọgbọ́n rẹ̀ ò ní dọ́bà, ìmọ̀ rẹ̀ ò ní ṣòfò, yóò wúlò fún ọ láyé ń bí àti lọ́run lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Ọmọ mi ọ̀wọ́n, ọmọ mi àtàtà, iwájú iwájú lọ́mọ lọ, ọmọ nírẹ̀yìn láéláé o. Ọmọ Adéyẹmí o. Ọba jẹ́ mọ́ kálọ́ra rẹ̀ kálá fi ọmọ àjòwú yọkọ lẹ́nu ṣègbọ́ ìyọ́ta nílé bàbá tó bí ọlọ́mọ. Ilé olórí oṣooṣà nílé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀yọ́mọ̀lá ń fi òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ebi babaláwo ló dé pé ibi ilẹ̀ gbéyọ̀ láàyè wọn. Ọ̀yọ́ òde òní ní àgọ́ ọjà, ọba ló tún tẹ̀ láyé Àtìbà ọba. Ó jẹ́ dúró de là ń kọ́ lu ọmọ ìyọ́ àyàn nílẹ̀ rọgbọ̀ngbọ̀n. Èjì ọgbọ̀rọ̀ Aláàfin Àtìbà ọba ló kọ̀ wọ́n jẹ́ kó tó dórí Adéyẹmí tí ń bẹ́ẹ̀ lóye. Àjíṣe bí ọ̀yàn la rí, Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí bàbá ńlá bàbá ẹnìkan kan. Pínín sí lọ́mọ erin tí ń fọwọ́ yagi. Ọ̀yọ́ ló ní kárìn kásánpá kágbẹ́sẹ̀ kó yẹ ìyókù àlàkà ọmọ ajẹ́bí ọ̀rọ̀ iyọ̀ ṣẹ̀ṣẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni irinṣẹ́ ti ẹ̀gbọ́n òun erin ni ọmọ Ajísọ́lá ọmọ Àjòwú yọkọ lẹ́nu. Òkun ẹ̀sìn sani bàbá rẹ̀ fi yàwó. Ọmọ mo dúró, ọwọ́ mi ò tẹ̀sí. Ọmọ mo bẹ̀rẹ̀, mo náwó mi ò tẹ̀sí. Ṣèbáwò ọlọ́mọ mo dùbúlẹ̀ lọ́wọ́ mi bá tẹ̀sí. Mo bá gbẹ́sìn lọ sọ́jà, mo ní lọ́rẹ̀ tẹ̀sí lọ́jà. Wọ́n bá ní ta ní òrẹ̀sìn àdùbúlẹ̀ ká. Mo ní ẹ̀bẹ̀ ń kọ́ mọ́ Adéyẹmí tí sọjọ́ ń bí lónìí o.